You are my
ojú àwọn ni bí ká kú. Ó ṣe ọkẹ ní ọ̀pọ̀ àwọn òṣìkà. Alábí níbi ọ̀sìn ìkọ́lé nípa ọbẹ̀ ráyè. Enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews and exclusive gists, subscribe now to our YouTube channel Goldmine TV and be unleashed into a world of super excitement.